kú oríire torí mo kíra mi kú oríire kí ni wípé lójú ẹ̀mí ìwọ àtẹ̀mí a rí the end of Fulani caliphate nínú Nàìjíríà. Almajiri system of learning is more important than Western education. Ni mo ṣe ń sọ fún wa wípé bàbá Tinubu ò lè máa fèsì wọn ẹ̀rọ pé iṣẹ́ kékeré ni bàbá yẹn ṣe rí Fúlàní lásán tí bàbá Tinubu fèsì ló fi win ní àti tèmi o Ọlọ́run. Almajiri set of education tó fún àwọn Fúlàní àwọn Hausa ó mú ẹnu wọn ṣọ́ọ̀tù wọn bá kò jẹ́ kán rí nǹkan kan sọ politically ó marginalize wọn politically wọ́n parẹ́ máa yé lára. ìmọ̀ràn tèmi fẹ́ fún àwọn Yorùbá nìyẹn pé kíní tó dé yìí kàńdá tí ń bẹ láàrin rẹ̀ sì ni kí wọ́n jọjá bá wí. Wọ́n fẹ́ Christian as a matter of fact Fulani caliphate wọ́n fẹ́ Christian kankan mọ́ ní northern part of Nigeria they want the whole northern part of Nigeria to become an Islamic. títí wọn ọ̀rọ̀ division kan lélẹ̀ ọ̀rọ̀ kan ní kálukú máa fi nǹkan tó ń generate lọ́dọ̀ ẹ̀ kó máa fi tán ju àwọn ẹbí àtàrà ẹ̀. regionally níbi tó bá dé nísìn àwọn Haúsá àwọn náà fẹ́ region wọn. wọ́n á lé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ kóòtù wọn ò ní máa jẹ ọba mọ́ Fúlàní lókù tí ó mọ jọba nílẹ̀ Yorùbá. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jákẹ́tì yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀. ọpẹ́ o Tinubu ṣe bẹ́bẹ́ ibi tá a fẹ́ gbòbì sí obi ti lálẹ́ wù ń bẹ̀ Tinubu ṣetán láti pín Nàìjíríà sí ríjọ́nà gẹ́gẹ́ bí a ti ṣe ń pariwo ẹ̀ níwọ̀n bí Yorùbá nation tá à ń jà fún ó ti ṣeé ṣe ṣùgbọ́n Tinubu ti pinnu báyìí ó sì ti fòǹtẹ̀lú wípé ká pín Nàìjíríà ìyẹn kí Yorùbá dádúró káwúsá dádúró kí Ìgbò náà kó sì dádúró àwọn agbésùnmọ̀mí tá a pè láwọn Fúlàní wọn ní ká dádúró ẹ wá gbọ́ kínní ọ̀hún bó ṣe ń lọ. àfi ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ká tún máa dúpẹ́ lọ́wọ́ Tinubu o ìdí tó fi yẹ kí ọmọ Yorùbá máa dúpẹ́ lọ́wọ́ Tinubu ni wípé à ń gbìyànjú láti dá orílẹ̀-èdè tiwa sílẹ̀ nílẹ̀ Yorùbá léyìí tí Muhammadu Buhari sọ pé kò lè ṣeé ṣe nígbà náà tí Muhammadu Buhari sì jẹ́ ẹni tó ń ṣáájú wa ńgbà náà ìyẹn Sunday Igboho jòsátù ìmọ́lé janto ìyẹn ní Benin Republic ṣùgbọ́n ṣá ò ní báyìí Tinubu ti ṣe kinní ọ̀hún débi wípé gbogbo ẹ̀yà Yorùbá pátápátá ni wọ́n ti faramọ́ wípé ká pín kinní ọ̀hún ní region by region nínú ìpàdé kan tó wáyé láìpẹ́ yìí láwọn Haúsá ti sọ wípé àfi ká pín kinní ọ̀hún o bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n sọ wípé ilẹ̀ Yorùbá dá dúró ni owó tá a bá sì pa nílẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá náà ni ó wà tó túmọ̀ sí pé a bọ́ lọ́wọ́ àwọn Haúsá nù o a sì bọ́ lọ́wọ́ ìgbésùnmọ̀mí àwọn Fúlàní ó náà ni Yeye Dára sọ nínú kinní ọ̀hún àti àwọn àṣírí kan tó tún bẹ̀ nípa bí àwọn Fúlàní ṣe ń dọ́gbọ́n àti gbalẹ̀ wa tí wọ́n ti ń lo àwọn ọmọ Yorùbá kan láti gbógun tì wá nínú èyí tí a ti dárúkọ Gúmí ilẹ̀ Yorùbá ẹni tí gbogbo èèyàn sì mọ̀ sí Gúmí ilẹ̀ Yorùbá ó náà ni Mùfútì Ìwó Olúwo àtàwọn àáfàá kan nínú èyí tí wọ́n dárúkọ ẹni tá à ń pè ní Bàbá Gbádébọ̀ àwọn tí wọ́n ń wàásù ẹ̀pá ẹ̀dẹ́ lókun ẹ̀mú ẹ̀pá ẹ̀dẹ́ lókun ẹ̀gẹ́ lọ́rùn ẹ̀gẹ́ lórí tó bá ṣe ń tí ọ̀tọ̀ yẹn ni pé àwọn tí wọ́n kóra àwọn jọpọ̀ tí wọ́n sọ pé àwọn ń fẹ́ ṣẹ̀ríà wípé ọgbọ́n tí wọ́n ń dá kìí ṣe wípé ṣẹ̀ríà gangan ni wọ́n fẹ́ bí kò ṣe wípé wọ́n ṣiṣẹ́ fún àwọn mùsùlùmí kan àwọn agbésùnmọ̀mí bẹ́ẹ̀ gẹ́gẹ́ onígbèrò láti dojú ọmọ Yorùbá kọ ẹ̀yìn ara wọn àwọn ọgbọ́n tí àwọn tán dárúkọ yìí àtàwọn míì torúkọ wọn ò hàn tí ó fi kanra ìbámu Ògbómọ̀ṣọ́ ni wọ́n dárúkọ gbogbo wọn bẹ̀ wípé àwọn gangan ni wọ́n ń lùlù kówókówó fún ọmọ Yorùbá tó sì jẹ́ ṣe pé òfin ṣẹ̀ríà ọ̀hún ni wọ́n gbé dání nípa bí wọ́n ṣe ń gbìyànjú láti sọ ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́sìn kan ṣùgbọ́n tí Yeye Dára ń dúpẹ́ fún ni wípé àwọn ọmọ wípé báyìí òun náà ni Tinubu ó ṣe ṣe Tinubu ti ń gbèrò báyìí tó sì ti ń gbọn pépà ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ríjọ́nà láti pín kinní ọ̀hún kí Yorùbá dá wà lọ́tọ̀ Fúlàní dá wà lọ́tọ̀ àwọn Haúsá ní tiwọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun náà ni àwọn Yíbò ní tiwọn wọ́n ní inú àwọn Haúsá ò dùn fún ẹrùfá èyí tí wọ́n gbé wọ́n ní kò sì sí bínú wọn ṣe fẹ́ dùn ara ń tá a fi lè ka wọn lọ́wọ́ kò nù o Yeye Dára wá sọ wípé ẹ̀kan àwọn Haúsá àtàwọn Fúlàní agbésùnmọ̀mí wípé Tinubu ti tẹ kinní ọ̀hún fọ́ o ó lè bá a sì ṣègbè fún àwọn ọmọ Yorùbá ni wípé àwa ń sọ wípé Tinubu ò ṣe dáadáa wọn náà ò lè sọ lórí nǹkan míì o ṣùgbọ́n fún Yorùbá láti dádu o Tinubu ṣe dáadáa wípé ọtọ́lẹ́ni àbá pàtẹ́wọ́ fún ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ nínú èyí táwọn Haúsá gan sọ fúnra wọn nínú ọ̀rọ̀ ọ̀hún nínú ìpàdé tí wọ́n ṣe ọ̀rọ̀ wá pọ̀ tí Yeye Dára sọ nínú kinní ọ̀hún èyí tó wù mí kẹ́ ẹ gbọ́ nítorí pé yóò ṣe ọmọ Yorùbá láǹfààní bó wá jẹ́gbẹ́ àkọ́kọ́ lẹ́yìn wò wá tà ibi tẹ́yìn gbọ́ wá gbẹ́ ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwọn ń bẹ̀ ní bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ẹ bá wa dọ́rẹ̀ káà náà ó sì bá yín dọ́rẹ̀ ẹ wá mọ́ gbàgbé o láì jago pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kúrò ní ọ̀mà rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò adúpẹ́ o ilẹ̀ Yorùbá yóò dá dúró báyìí bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun náà ni Yíbò adádúró tiwọn Haúsá náà adádúró tiwọn tó fi kanra àwọn Fúlàní agbésùnmọ̀mí àwọ̀ àwọn ẹ̀yà tó pọ̀ ń bẹ ẹ̀já ṣe àìtò ọ̀hún ẹ̀já pín kálẹ̀ ẹ tẹ subscribe button síbẹ̀ má gbàgbé láti jago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́
torí tírú ètò yìí tó lè sọmọ Yorùbá láǹfààní bá ti ń jáde àwa ò ní jẹ́ kẹ́tì yín ó di sí o ẹ jẹ́ á máa bẹ́tù ọ̀hún bọ̀. gbogbo nǹkan tí àwọn Haúsá yẹn sọ nínú fídíò yẹn èwo ló tí ìgbọ́ ká fẹnu sọ fún ẹ ń bẹ̀ wípé the same tactics náà fẹ́ wá lò fáwọn ọmọ Yorùbá wọ́n dẹ̀ ń lo àwọn kan nínú ẹ̀sìn mùsùlùmí àwọn mọ̀nàfíkì bíi ti àwọn wo àwọn ṣé Gumi ilẹ̀ Yorùbá bíi Gumi Mufti Ìwó Gumi Olúwo Gumi Shitu Gumi Oríyọmí Gumi gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo rí torí Yọmí bọ́ síta nísìn tí òun apologize àbí ìgbà wo ló ti ṣe fídíò yẹn tó láwọn apologize fún àpótí ẹ̀rí tó gbé wá sí orí show Àgídìgbò àpótí ẹ̀rí tí àwọn CNS tó jẹ́ nǹkan àṣírí wọn tá a bá ń sọ̀rọ̀ ẹ má rò wípé bẹ́yẹ hatred ẹ máa ń fi emotion sí gbogbo nǹkan ẹ máa ń fi sentiment sí gbogbo nǹkan tá a bá ń sọ nǹkan tó máa kó ìyà jẹ wá lọ́jọ́ ọ̀la tájá ọ̀wù lẹ̀ ká tètè pẹ̀ka ẹ̀ sìn à ń ṣàtà ẹ̀ ní ọ̀rẹ́ ètì ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe máa ṣe títí tẹ máa fọwọ́ ara yín dìgì gírèfù yín ìgbà tí gùdùgbẹ́ ẹ bá wá jálẹ̀ yín lórí náà ẹ wá máa wá àwọn èèyàn tó máa wá gbà yín lẹ̀ ẹ lọ try kẹ lọ ṣe mistake pẹ̀lú Oríyọmí ẹ yan Ọ̀yọ́ state ẹ gé kàbámọ̀ jẹ eré lẹ máa pè é. ẹ já sinmi níbi ìwà aláìlẹ́kọ̀ọ́ aláìníláàkáyà aláìronú lọ́dún tí ń bọ̀ kò sì ti jẹ́ bẹ́ẹ̀ gbogbo tó kàlùkù bá bẹ́ẹ̀ fi ṣe agbára ní kò ṣe agbára àwọn obìnrin wa wọ́n jáde nìbàdàn lásìkò tó lóòlù bá ń jáde nǹkan kan oṣù gbọ́dọ̀ tápà wọn àfọmọ àlè tó bá jẹ́ mùsùlùmí ní òní jáde everybody gbọ́dọ̀ múra wọ́n ti ṣe tí wọ́n ṣe lọ àmọ́ ẹ múra. ẹ̀yin ọlọ́pàá kò ní ìdí kan lọ ìhà àdìmọ́ o kò ní ìdí kan kó wa lọ ìhà àdìmọ́ nítorí kò dáná ṣe fún wa ni pé anybody that is preaching violence ẹni àfà tẹ́lá ti ní tí ń preach violence tí ń pẹ́ pa tí ń pẹ́ ṣe kíní kan tí ń rẹjú lórí nẹ́ẹ̀tì ẹ kó wa lọ sí bíìdì kan bẹ́ẹ̀ bá ti wá kó wa dé bíìdì wọn tá ń tẹ́ ìmọ̀ ṣe fún wa ni. nítorí àwọn òfin àkọsí ṣe fún àwọn tí àbá àtọ̀dọ̀ wọn tí ń preach violence ẹ̀wù báyìí. ọlọ́wọ́ sọ náà kùnrin pé ìtẹ́bẹ̀ màálù àìlẹ́ ìkàgbọ́rọ̀ dúkà ìwà náà Muhammad àdébìkan tọ́lọ̀ fi ṣẹ́rẹ́. Very soon mo ń sọ fún yín ẹ pay attention láìpẹ́ láì jìnnà ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní Ìwó I really don't know ó máa lágbára gan ni wọ́n wá tún wá ṣe wọ́n ran kankan mọ́ Ọ̀yọ́ Ìbàdàn yẹn gangan they want to make sure pé wọ́n kọ́ńkà Ọ̀yọ́ wọ́n believe wọ́n ti kọ́ńkà Kwara now Ọ̀yọ́ lókùn tó fẹ́ kọ́ńkà àwọn wo ni sọ̀gbé wọn machineries wọn àwọn bíi Sheikh Gumi Mufti Ìwó Sheikh Gumi Olúwo ọba Olúwo Sheikh Gumi àwọn brothers ni tó ń díje páwọn fẹ́ jẹ gọ́fúnà àwọn ni wọ́n á gbé yín lé Ọ̀yọ́ state àwọn náà máa bá wọn kọ́ńkà Ọ̀yọ́ state ìgbà yẹn lẹ máa mọ̀ pé ti wọ́ gà o ẹ mọ̀ yìí pé ẹ rárá fi gbà kan ọmọ kóòtù àjíire Yorùbá ẹ rárá gbà ìyà bíi tàwọn other tribe ìyà tí àti ayé orí burúkú tí àwọn Fúlàní Caliphate tó fi jẹ àwọn Hausas ní northern part of Nigeria ẹ ò lè witness ẹ lè endure 1% ẹ the earlier the better kẹ yá tètè pẹ àròkò nísìn kẹ ẹ la ojú inú yín kẹ jẹ́ kó rí pé kẹ má torí pé àkọọdù ti win kẹ má lọ ṣe mistake ẹ jẹ́ sure níyà bí mo yẹ bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní Sokoto wọ́n ti kọ lẹ́tà àwọn ọmọ Sultan of Sokoto àwọn boys ẹ̀ àwọn terrorists wọ́n tún ti kọ lẹ́tà sí gbogbo higher institution àti secondary school tó wà Sokoto kí oníkálukú wọn kọ́ máa get ready wọ́n nọ́mbọ̀ wá kó wọn again ọba Olúwo wá sọ fún ẹ wípé torí wọn àwọn practice sharia ní Ìwó òun ni terrorist ò ṣe wọbẹ̀ láìpẹ́ láì jìnnà ẹ máa ẹ̀yàn mọ̀ wo à ń dúró de fídíò yín online láìpẹ́ láì jìnnà ó máa ṣẹlẹ̀ bàbá Olúwo Allah Ọlọ́run Olúwo Sultan of Sokoto òun ni àwọn ọmọ ẹ̀ àwọn terrorist brother tán race òun ni wọ́n sọ wípé kí gbogbo àwọn students wọ́n ti fún wọn déètì báyìí àti ìgbà tó ń bọ̀ wọ́n ń bọ̀ wá kó wọn ní school ṣòtìrí ayé tí wọ́n plan àwọn ẹrù fáyà kò ta ni ẹni náà politically sọ fún mi tí ó lè mú ẹrù fáyà kúnlẹ̀ lórí ẹsẹ̀ bó ṣe wà yẹn bí ó ṣe president Bola Ahmed Tinubu wà lẹ́hùn wo gbogbo candidate tó wà lẹ̀ Àtíkù gan tó jẹ́ jẹ́nádánà wọn bí pọ̀nrípọ̀n gbá ẹ̀rí ṣé èèyàn tó kàn dé ẹ̀mú kan tó ṣe fún Deborah tí àwọn youth arẹwà tán kò fún tó sáré lọ yọ ṣé òun ló fẹ́ dá ẹrù fáyà jókòó síbi tó wà yẹn no ṣé yes daddy ẹlẹ́jọ́ wẹ́wẹ́ chọ́ọ̀chọ̀ don't finish Peter Obi jọ ṣé Peter Obi lẹni náà tó bá become president kan tí Tinubu ń ṣe é sì tó ń look at the Fulani Caliphate tó ti ń ṣiṣẹ́ yẹn lọ ṣé ẹrùfẹ́ lẹni tó ń lọ look at Fulani Caliphate eyeball to eyeball chest to chest on behalf of Nigeria for you àbọ̀ngọ́ as a president ó máa kúnlẹ̀ ní iwájú Sultan nígbà tóun tó jẹ́ president bá kúnlẹ̀
níwájú sultan gbogbo nǹkan tí àwọn terrorist bá fẹ́ ṣe á wá worst ju ìgbà ayé Buhari lọ kí ló kan mọ́ Yíbò ọba àbú gbogbo Nàìjíríà kan ṣáná sí i wọ́n sọ fún pé kò kàn wọ́n náà kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bí Nàìjíríà ṣe ń ṣe nìyẹn kò kà wọ́n. Yorùbá ẹja gbọmọ tinú wa President Bola Ahmed Tinubu ò ní dúró kán dúró ní Àbújá bẹ̀ yẹn kán máa ṣiṣẹ́ tó ní agbára tó fèsì orísun problem ogun tó ń ja Nàìjíríà ó ní bàbá Tinubu tí wọ́n fàyà rọ́ yẹn o ṣé ó wá yẹ káwa tó kù tá jẹ́ ọmọ ìran ilẹ̀ kóòtù àjíire táwọn ṣe títí bẹ̀ yẹn ṣé ó yẹ káwa kọ́wọ́rọ̀ kó jẹ́ pé ọ̀tẹ̀ la máa ṣe kiri tó jẹ́ pé èpè ló ń ṣẹ́ fún tó jẹ́ pé kò ní wọ ẹ dìbò fún ẹ̀yin ọmọ kóòtù àjíire sí mi ẹ yé halẹ̀ mọ́ Tinubu ẹ dìbò fún èyí tó le jù ń bẹ̀ ní láti wọ bẹ̀ ó bírèkẹ̀ lẹ ilẹ̀ Yorùbá àdìbò fún ó wọ bẹ̀ kò sí bójúbójú kankan mọ́ ajẹ́ ti mọ gbogbo àwọn tí wọ́n fẹ́ jẹ́ machineries tó ń gbéṣẹ́ lé lọ́wọ́ tí àwọn Fúlàní caliphate tí wọ́n ti ń kọ́wọ́ fún láti lè ṣe kí ni láti lè penetrate kí ògiri wa kó lè lanu báyìí kí wọ́n lè penetrate wọlé just the same way bó ṣe kọ́ńkà àwọn Haúsá bọ̀ inú tèmi dùn ayọ̀ mi kún wípé ní àsìkò yìí àwọn Haúsá ti ṣe kí ni wọ́n ti jí wọn ò sùn mọ́ you see wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà to come to their aid and support them ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu that gave them that opportunity láti discover ara wọn that gave them that voice back ta ni head of state tó rí líkì ẹ̀ nípa gbogbo eléyìí ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a dìde tán tá à ń speak on behalf of Nigeria and Nigeria situation especially tá à ń speak on behalf of nǹkan tó ń ṣẹlẹ̀ tó dẹ̀ ń bọ̀ ní ilẹ̀ kóòtù àjíire Yorùbá regionally níbi tán bá dé nísìn àwọn Haúsá àwọn náà fẹ́ region wọn because àwọn Fúlàní caliphate àwọn ni wọ́n ti lé gbogbo Fúlàní gbogbo Hausas tó wà ní pọ́ọ̀sì tó ń represent wọn tẹ́lẹ̀ wọ́n ti lé gbogbo wọn títí dé ọba wọn gbogbo ọba tán fi ń jẹ ní gbogbo ilẹ̀ wọn bíi Katsina bíi Kano gbogbo ẹ̀ wọ́n ní àwọn Fúlàní ti lé gbogbo ọba Haúsá kúrò àwọn Fúlàní ló wá ń jẹ ọba ń bẹ̀ and that is one of their plan tí Gumi Olúwo tó ń fẹ́ kí wọ́n wá ṣe ńlẹ̀ Yorùbá àti brother Gumi Mufti Wo àti the rest of them wọ́n á lé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ kóòtù wọn ò ní máa jẹ ọba mọ́ Fúlàní lókù tí ó mọ jọba nílẹ̀ Yorùbá ẹ̀yin ẹ máa sùn kẹ́ má dìde kẹ́ má jẹ́ ká jọdọ̀ wọ́pọ̀ nǹkan tó wà ńlẹ̀ kẹ́ jẹ́ ká farabalẹ̀ ká fara kẹ́kọ̀ọ́ ká fi rí ara fi balẹ̀ fi kẹ́kọ̀ọ́ látara Haúsá tí ojú ṣe tì wọ́n ó sì jókòó kó wẹnu ilẹ̀ kó wẹnu ọkọ́ mo kí ẹ kú oríire torí mo kíra mi kú oríire kí ni wípé lójú ẹ̀mí ìwọ àtẹ̀mí a rí the end of Fúlàní caliphate nínú Nàìjíríà ni mo ṣe ń sọ fún wa wípé bàbá Tinubu ò lè máa fèsì wọn ẹ rò pé iṣẹ́ kékeré ni bàbá yẹn ń ṣe rí Fúlàní lásán tí bàbá Tinubu fèsì ló fi win ní àti tèmi o Ọlọ́run torí in the history of wípé wọ́n jẹ́ head of state or president nínú Nàìjíríà bá mi dárúkọ president náà tó dúró tó bí ti bàbá Tinubu mú àwọn Fúlàní caliphate tí ò ṣe wípé wọ́n máa ń gbò níwájú wọn ni wọ́n dúró tán bàbá Tinubu dúró chest to chest man to man ṣé ó wáyé káwa ọmọ kóòtù àjíire káwa káwọ́rọ̀ nílẹ̀ Yorùbá nígbà tí orísun ogun tó ń jà wá tó fẹ́ wá kọ́ńkà wa bó ṣe kọ́ńkà àwọn Haúsá ṣé ẹ rò wípé ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ kóòtù àjíire original tọrọ yé tí ẹ ò bá jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ bí bàbá Tinubu ṣe dúró tó fèsì àwọn Fúlàní kò tí ì sí head of state àbí president kan tó jẹ́nu Nàìjíríà tó look into this Fúlàní caliphate eyeball to eyeball bíi ti bàbá Tinubu chest to chest wípé àti kí tún wá ní ṣe rí ìyẹn lásán ó ní bàbá Tinubu fi win heart mi because àwọn Fúlàní caliphate they believe they work majestically nínú Nàìjíríà every evil act tó ń ṣe wọn ò bí ìyá tribe àbí anybody ire tó máa caution wọn àbí tó máa persecute wọn aláì ẹni ìjọba bàbá Tinubu yìí ni wọ́n ti kọ́wọ́ ọmọ wọn bọ́ṣọ at the beginning eré náà pé bọ̀ nísìnyí wọ́n ti rí scores wọ́n ti rí bí ó ṣe lọ jọ nítorí Ọlọ́run ṣé ò rí wípé ó ti tán fún Fúlàní nínú Nàìjíríà ni ìwọ náà wo meeting yẹn ní Àbújá gbogbo region pátápátá ni wọ́n wà níbẹ̀ tó ní kálukú sọ títí ẹ̀ ṣé ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bí àwọn Haúsá ṣe ń sọ̀rọ̀ ṣé ti rí wọn ó ní we want Hausa regional to be developed Hausa region has been developed well developed
before the arrival of àwọn òsín Fúlàní Caliphate wọ́n dé tán wọ́n penetrate pẹ̀lú ẹ̀sìn, from ẹ̀sìn wọ́n wọnú education wọn, from education wọ́n wọnú culture wọn, débi wípé ó ń gbọ́ lẹ́nu Hausa mà yẹn wípé gbogbo ilẹ̀ wọn títí dé Kano gbogbo ibi tó dárúkọ ó ní ọba Hausa ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ lẹ́ni Fúlàní ló ń jọba, gbogbo àwọn Hausa tó jọba wọ́n ti Fúlàní ló represent wọn bẹ́ẹ̀. Ẹ wá wo bí wọ́n ṣe finish wọn kọ́ka àwọn tán pátápátá politically tí wọ́n jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ mọ́ tó ń wà vocal ọpẹ́lọpẹ́ president Bola Ahmed Tinubu tó wá táwọn jí lójú oorun ẹ̀lò dìde ti sùn fọ́nfọ́n dìde fight for your rights. Ìjọ wà bẹ́ẹ̀ gbogbo wọn náà wà bẹ́ẹ̀ Benue everybody gbogbo wọn náà wà bẹ́ẹ̀ tó speak ipa wọn náà fẹ́ dá dúró wọ́n fẹ́ rí jọ́nà títí wọn ọ̀rọ̀ division kan lélẹ̀ ọ̀rọ̀ kọ́ ní kálukú máa fi nǹkan tó ń generate lọ́dọ̀ ẹ̀ kó máa fi tán ju àwọn ẹbí àtàrà ẹ̀ region ẹ̀ ni kán fi develop region. Yes gbogbo tribe tó wà nínú Nàìjíríà pátápátá ni wọ́n sọ wípé nǹkan tó ń fẹ́ tó ń demand lọ́wọ́ bàbá Tinubu nìyẹn. Yes bàbá Tinubu ṣe ti rí báyìí ẹ ṣe fún wa o ẹ ṣe fún wa history will never forget you for this good powerful work tẹ́ ẹ ṣe fún wa. Ẹ wá jẹ́ ká tara gbogbo ìwà tí àwọn Hausa kà tí àwọn Fúlàní fi kọ́ńkà wọn wọ́n gba ibi ẹ̀sìn wọlé from ẹ̀sìn wọ́n gba bẹ̀wọ̀ education. Ìwọ tó ní western education lé ní báwo ló ṣe fẹ́ ibi tẹ́gbẹ́ ti ń sọ̀rọ̀ ìwọ ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ wàá gbẹ́nu dúró ní ó tiẹ̀ nílé dúró níbi tó ń dúró sí wàá máa yọjú. Nǹkan tó ṣẹlẹ̀ exactly sáwọn Hausa nìyẹn wọ́n gba western education wọ́n brainwash wọ́n gba western education lọ́wọ́ wọn wọ́n wá fún wọn ní alimajiri set of education. Àwọn ọmọ wọn lẹ̀ ń rí tán gbé oríṣiríṣi ike dání tí wọ́n gba báárà káàkiri àtọkọ àti ìyàwó àti gbogbo wọn. Jọ̀ọ́ mo tún sọ kó lè má wicked this Fulani Caliphate are táwọn ò bá ní western education tí wọ́n prevent àwọn other tribe wípé wọn ò gbúdọ̀ gbà tí wọ́n tún wá lọ gbé síbi ẹ̀sìn débi wípé wọ́n sọ wípé tó bá ti lọ sí school ìwọ lọ kọ́ Arabic kó kọ́ kéwú ò need any western education mọ́ ṣùgbọ́n àwọn fúnra lára wọn táwọn ò bá ní western education báwo náà ṣe lè become president. Gbogbo political post tí wọ́n take over tí wọ́n lé gbogbo ẹ̀yà tó kù sẹ́yìn báwo làwọn ṣe lè occupy gbogbo post yẹn without western education. Tó bá jẹ́ àlìmájì set of education tó fún àwọn Hausa òun làwọn Fulani Caliphate náà practice ṣé àwọn máa lè ṣe governor, minister, president, and every other Jinjati post power. This is the head of Fulani Caliphate in Nigeria. Tó bá lẹ́rọ̀ ni mo pa. Tẹ̀lé mi wá wo fídíò yìí. I use my platform to call out the criminal government. On May 8, 2019, El Rufai sent policemen to track me 800 kilometers away in Port Harcourt. I was abducted, driven back 13 hours, held for 2 days without food or water, then dumped in a horrible ancient prison for 162 days. I witnessed 4 inmates die of disease while I was there. The unsanitary conditions made me ill. The inmates helped me recover. People from different communities and religions getting along. It reminded me of my childhood. I didn't find terrorists in prison. Besides some criminals, it was full of ordinary people. I met 23 young people, including 7 minors, barely in secondary school, thrown in jail simply for patrolling on night watch to keep their communities safe. My spirit was initially broken. Then one day, my hope was renewed. Waiting for me were 9 women from a village that had been attacked in southern Kaduna. These women who had lost so much pooled money they barely had just to travel to a prison to thank me for calling attention to their plight. In that moment, I realized that my liberty was a small price to pay, and I resolved that this was a cause I am willing to die for. Lára ayé tí El Rufai tó jẹ Nasir El Rufai tó wà nù kálò mo yìí sọ àwọn nǹkan kan fún ọ̀pọ̀lọpọ̀ wa wípé tí èèyàn kan bá dídìde even ní last year wípé politically El Rufai ó máa ṣẹ̀wọ̀n nínú Nàìjíríà níbi tí wọ́n believe wípé caliphate wọn kàbá wọn Fúlàní tó lè dé wọ́n believe wípé wọ́n ti conquer Nàìjíríà kò sí anybody kò sí politically
ìgbà tí anybody politically ò bá lè challenge wọn dé ta ló rò pé ó lè challenge wọn ṣọba àbáráàlú no politically náà la lè fi challenge wọn just like what we are witnessing right now through Baba Tinubu ṣe rí pé politically náà fi challenge gbogbo ìwà burúkú tí ò bá jẹ́ ti Baba Tinubu ISIS á ti gba Nàìjíríà Sultan á ti kọ́ka Nàìjíríà gbogbo èrò ọkàn Sultan of Sokoto òun ni kó kọ́ka Nàìjíríà religiously politically tó bá ti kọ́ka méjèèjì yẹn kò sẹ́nibọ̀dì tó máa challenge wọn mọ́ wọ́n wá declare as a prime minister Nigeria will become like Afghanistan mo rò pé orí fídíò ìkan lára àwọn ọmọ Afghanistan tó sọ lánàá tí mo gbé jáde mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò ní láìkẹ́ ẹ̀ nílé sọ̀rọ̀ ara àbòsí tẹ wálé ayé wá ṣe náà nìyẹn ìgbà tó ti di bí òótọ́ ọ̀rọ̀ báyìí oníkálukú ti di look away ẹ máa gbé sínú kán lè wí nípa tiwa wípé somebody like me mo ṣe wọn pa tí mo lè ṣe. bọ àwọn tó gbélé lọ́wọ́ lẹ́yìn ẹ̀sìn mùsùlùmí wọn ò tún gbà nǹkan kan mọ́ kò sí nǹkan kan tán wà after development is not part of their life it's not in their book backwardness is what they choose in life. ìgbésí ayé òfò àtàdánù tó ń gbọ́dọ̀ fi ṣépè fún ọ̀tá èèyàn ìgbésí ayé tí àwọn Fúlàní yàn láàyò nìyẹn everything about them is Islam kí ló dé wà nínú kúrà tá à ń gbọ́ lọ́ọ̀ láìsìn majority ẹ̀ tó wà ń bẹ̀ bíi ká kógun jara wa bíi ká para wa bíi kọ́ ọmọ kọjú ìjà sí ìyá àti bàbá ẹ̀ bíi kọ́ ọmọ má respect àwọn òbí ẹ̀ kó o máa jà fọlọ́run kó o máa gbèjà ńlá bí kò ṣáà máa kọ́ sí jàgídíjàgan kó o máa jẹ́ kí àlàáfíà wáyé kò sí nǹkan àlàáfíà kan tá a rí tọ́ka síbẹ̀ láti tọ́ka jáde nínú kinní yẹn. ṣé o ti rí wọn báyìí àwọn ilé ìbẹ̀rẹ̀ Ọ̀yọ́ state ni ó tẹ́lẹ̀ máa mọ̀ wípé wọ́n ní trace inú Ọ̀yọ́ wọ́n ti believe wọ́n ti kọ́ńkà Kwara báyìí sí Ọ̀yọ́ ni wọ́n fìtìnà tì lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ kọ́ńkà ṣé ìyẹn ọmọ Ọ̀yọ́ dẹ̀ máa lajú kalẹ̀ tẹ́lẹ̀ máa jẹ́ káwọn Fúlàní caliphate kan kọ́ńkà yín ṣé ti rí nǹkan tó ń dá sílẹ̀ lọ ní Kwara ṣé ti rí pé Ọ̀yọ́ náà ranjú mọ́ sìn fídíò tó rí àtọ̀yọ́ ni ṣé ti rí oúnjẹ Fúlàní ló sọ̀rọ̀ yẹn o ó nítorí Fúlàní ti fẹ́ Yorùbá ti fẹ́ Fúlàní Ọlọ́run ṣé nǹkan tó ṣẹlẹ̀ sáwọn Haúsá tó ń làmẹ́ǹtì tó ń wà marginalize ṣé kò ní padà ṣẹlẹ̀ sí ìrókò ó tún àjíire báyìí tó bá padà tẹ fọwọ́ tí ẹ fi àpòsí àti ọ̀tẹ̀tẹ̀ wálé ayé wa ṣe majority yín tẹ́ ẹ bá ti fi sí tó bá ṣẹlẹ̀ á kan ènìyàn kan jẹ ènìyàn kan lọ majority yín kúkú rèé náà ẹ kúrò nù Nàìjíríà ibẹ̀ lẹ wà kò sóúnjẹ kò sómi kò síná kò sí everything ìgbésí ayé tó rọrùn tó dáa gbogbo ẹ̀ pátápátá majority ni ò tí enjoy ẹ̀ láyé ẹ believe wípé sufferness is a normal thing àbí sufferness is not a normal thing ẹ̀yin èèyàn mi ẹ̀yin ọmọ kóòtù ajíire ẹbí kámídà ẹ lajú yín this is 2026 la wà yìí ẹ má jẹ́ kó fèsì kó yín lẹ́rù modern slavery ní Sultan practice Baba Tinubu ń jà fún wa lọ́wọ́lọ́wọ́ gbogbo ọ̀rọ̀ kan ló ṣe é sọ níta gbangba àwọn tó dẹ̀ ń jẹ lábẹ́ Sultan tí Sultan ń gbéṣẹ́ fún ti mọ̀ wọ́n àwọn mọ̀nàfíkì ọ̀dọ̀ wa àwọn ni wọ́n fi dá wọn lójú wípé kó má wọ́rì wọ́n máa kọ́ka wa ìbàjẹ́ wípé wọ́n mọ̀ ìpònílẹ̀ máa ta ìwà àtẹ̀míjí láti kojú wọn báyìí wọ́n á ti ṣiṣẹ́ yẹn jìnnà ju bó ṣe yẹ lọ ṣùgbọ́n àsìkò tó nílẹ̀ ta ìwà àtẹ̀míjì oore ni. mo ní kí gbé fídíò àwọn ti Haúsá kí wọ́n gbé kí wọ́n gbé fún yín ni ṣé mo wípé nípa regional restructuring program tí wọ́n ṣe ní Àbújá lẹ́nu ọjọ́ mẹ́ta a ti gbọ́ ti àwa Yorùbá mo wá list sí ti àwọn Haúsá kò sí ẹni tó máa gbọ́ speech àwọn people yẹn àwọn Haúsá tó ò ní wà moved to tears. Oh my God ọ̀pọ̀lọpọ̀ wa la ti ń gbọ́ láìmọye ìgbà ipe bí àwọn Fúlàní caliphate bí wọ́n ṣe kọ́ńkà àwọn Haúsá o ò tí ì gbọ́ nǹkan kan mo ní o ò tí ì gbọ́ nǹkan kan until tó o bá wo fídíò yìí Jesus Christ ọmọ kóòtù ajíire Yorùbá ẹ jẹ́ akọ́gbọ́n látara wọn o ẹ jẹ́ akọ́gbọ́n látara wọn bóyá Fúlàní ti fẹ́ wa lọ́kọ àbí wọ́n ti fẹ́ wa láya èyíkéyìí tó bá wù kó jẹ́ bẹ́ẹ̀ ọmọ kóòtù ajíire Yorùbá tí a bá ti kùnà láti lẹ́n látara speech àwọn Haúsá kọ̀ǹsání Fúlàní torí àwọn Haúsá ti jí báyìí wọ́n dẹ̀ finish àwọn Fúlàní caliphate mo wá kí ìwọ àti èmi kú oríire wà lóríire kí ni wípé ó ṣojú ẹ̀mí ìwọ àti èmi the end of Fúlàní caliphate nínú Nàìjíríà o tí ì rí wípé àwọn Fúlàní caliphate ti wà ńlẹ̀ pẹ̀pẹ̀ wọ́n ti bálẹ̀ dọ́gba ṣùgbọ́n kí àlàyé mi kó lè yẹ dáadáa ó ní láti tẹ̀lé mi kó farabalẹ̀ kó wá lísì sí àwọn Haúsá speech. Our region is facing challenges. The issue of insecurity
the issue of Almajiri school, which was failed to address by our leaders till today or till tomorrow. Why? Because most of the victims of Almajiri school are Hausa children. And actually the leaders who are representing the region are Fulani by origin. So it was not even clear or to notice what the Hausa people, what is their grievances, what is their pain regard to Almajiri system education, which was ingrained in our people's mind through brainwash. Because Almajiri school was the system that if you study here, it will benefit you in the hereafter. But Western education can only benefit you here. And maybe you are only to spend 100 years here on 8. So Almajiri system of learning is more important than Western education that was addressed by our people and embedded in their mind. How are we going to abolish this system? You went to Almajiri school. Nigeria is a secular state. You don't have the certificate. Who will employ you? Nobody. So actually, I'm speaking here mostly on behalf of the Hausa people, which have been marginalized long time before. We are not here seeking for division. We are here for justice. We are here for alliance. We are here for equity. We are here for how our people will be restructured first. Before even Nigeria was restructured, let's look at the Hausa region, which was well developed in terms of everything. Before even the caliphate, Hausa people was advanced. Long time before the caliphate, Douglas of the caliphate, which come just yesterday. The history of Hausa people, Hausa rulers, are more than 1,000 years. From Kano, from Gobir, from Zazzau, Jigawa, there are so many Hausa kings which was not longer be had. Their history is almost being erased. We need support of Nigerians for that, because we are here for justice. Hausa people need the attention of all Nigerians. That Almajiri education is what will support them in here and the hereafter. How can Almajiri system will support you in here and hereafter while you are begging on the street? How? Can somebody explain this thing to me? It was embedded in our people's mind through brainwash long time before. So we are here to cry on behalf of the entire Hausa people who have been marginalized for a long time. Their cry has not been heard because most of the leaders that are governing them are not Hausa by tribe. So we are calling for unity. We believe in unity. Hausa people can coexist with any tribe in Nigeria. So, but their voice is no longer being heard. We are shoe shiner. We are tea vendor. Any petty business our Hausa people are doing it. How are we going to actualize them? How are they going to be advanced? After you graduated from Almajiri school, you will be seeing them climb a trailer to Lagos.
looking for survival because the condition of the north did not favor them. The Hausa person that is staying in Imo State is more peaceful than the Hausa man that is staying in Katsina now. So the proposal of Rima region, Dala region, while the Igala are claiming Igala region, the Yoruba are claiming Yoruba region, the Ijo are claiming Ijo region. Why don't we have Hausa region, the most populated tribe in Nigeria? It can never be possible. The Ala region has now switched to Hausa region. There is nothing like the Ala region. It's Hausa region, which comprise Kano, Katsina, Jigawa, and Kaduna State. That is all about. Hausa people boys need to be heard. Nigerians' attention has to turn and rescue the Hausa people. Thank you. Because I'm not even start to discuss about the insecurity that is ravaging the region, advancing to the southwest. Kwara State is affected. Oyo State recently, Ogomosho is affected. There are some students that has been kidnapped for almost 40 days. And most of the perpetrators of this evil are Fulanis. They are not foreigners. Nobody will tell us they are foreigners. No, they are Fulanis. No, they are Fulanis. We need to address this. The Hausa people are silent because many of them attended Almajiri school, which has been embedded in their mind, as I speak earlier before. Oh, let's go. Oh, gbọ́rọ̀ lẹ́nu Hausa máa yẹn. Kò tọ́ọ̀ṣẹ́. Ó tọ́ọ̀ṣẹ́ ni o. Tó bá rí bó ṣe mú gbogbo kìíní yẹn, ó ní àwọn Hausas ní northern part of Nigeria wọ́n ti wà marginalized. By who? By Fulani Caliphate. By the Fulani Caliphate. Wọ́n wá sọ nísìnyí pé regionally àwọn kò ṣe pé wọ́n ń jà o. Ọ̀rọ̀ division kan divide Nigeria kan lélẹ́yìn. Alimajiri set of education tó fún àwọn Fulani àwọn Hausa ó mú ẹnu wọn short wọn báyìí. Kò jẹ́ kán rí nǹkan kan sọ politically, ó marginalize wọn politically, wọ́n parẹ́ máyé lára ní north. Yorùbá ó fà. Ṣé ẹ ti ń kẹ́kọ̀ọ́? Ṣé ẹ ti ń dé? Ṣé ẹ ti rí wọn bó ṣe ń ṣe? Nasir El-Rufai, hey, ó pa according to àwọn tó wà nígbà tó ṣe governor, ó pa sure sára wọn Christian. Wọn ò fẹ́ Christian, as a matter of fact, Fulani Caliphate wọn ò fẹ́ Christian kankan mọ́ ní northern part of Nigeria. They want the whole northern part of Nigeria to become an Islamic. Ẹ jọ̀ọ́ pẹ̀lú bó ṣe ń ṣe yìí, wọn ò wá fẹ́ tó bá ti wá ṣe yẹn tán, wọ́n wá ti ń bọ̀ lọ́dọ̀ wa, wàá gbọ́ lẹ́nu Hausa máa yẹn. Ó ní wọ́n ti ń súnmọ́ Kwara gbàbọ̀dé ẹ̀ láti Ìlọrin, wọ́n gbàbọ̀dé. Then ẹ wo ètò ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ìwọ náà ẹni very soon mo ń sọ fún yín, ẹ pay attention. Láìpẹ́ láì jìnnà ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní Ìwó, I really don't know, ó máa lágbára gan ni. So ẹni náà candidate tó fẹ́ gbé jáde tó better Tinubu in everything politically and everything tí ò ní tóun náà ò ní godfather, òun ni tó máa hàn sí ti Tinubu, òun ni kọ́ ẹ mú jáde fún mi. Nínú gbogbo àwọn tó díje, ṣé Ọmọyẹlé Sowore òun ni wọ́n ń sọ wípé kí wọ́n kàn dìbò fún, òun ló máa better Tinubu. Sowore tó jẹ́ wípé he died and wine with the Sultan of Sokoto and the rest of Fulani Caliphate. Ẹ má para yín o. Ẹ má para yín o. This is the end of Fulani Caliphate. Agbára political power kò padà sí ọ̀dọ̀ wọn mọ́. Àwọn náà dẹ̀ ti ń rí. Ẹ rí pé wọ́n keep quiet. Ẹ rí wípé wọ́n rọ̀ bí ẹ̀kọ́. Ẹ rí pé gbogbo gàràgàrà tó ń ṣe kiri káàkiri gbogbo Nàìjíríà. Ẹ rí pé wọ́n lè ṣe. Can't you see wípé wọ́n ti wà nílẹ̀ pẹ̀pẹ̀? Kò sí nǹkan kan fún wọn.
The only thing that make Fulani to be doing like this, born to rule, is that political power. Nígbà tó ti rí traces ọwọ́ tí Tinubu gbé síta, ẹ rí pé ẹnu wọn ti wọ̀wò, wọ́n ti pàdé ọkọ ìyá wọn. Má jẹ́ sọ̀rọ̀ jù náà. Ó yá tó ìtẹ̀lé mi. Ẹ rí ní ṣókí ìmọ̀ràn tó ń kọ́kọ́ fún àwọn elédè kejì wa tó jẹ́ bí Yorùbá. Tó jẹ́ Yorùbá. Bẹ́ẹ̀ ni. Okay. Àtúndíje pé àti mọ̀ pé wọ́n jọ bí wa pọ̀ ni pẹ̀lú àwọn bàbá. Kò yẹ ká máa bá ẹlẹ́yàmẹ̀yà, kò sì yẹ ká fi òṣèlú wọ ọ̀rọ̀ baálẹ̀ sí Sẹ́ríkì Fúlàní àbí Jòhóró. Òṣèlú dá dúró lọ́tọ̀. Táwọn òṣèlú bá ń ṣe bí olóṣèlú wọn, ká fi ń sapá kan. Ọ̀rọ̀ àjẹ Sẹ́ríkì àjẹ baálẹ̀ ọ̀pàpọ̀ mọ́ ọ̀rọ̀ Ìsìláàmù tó jẹ́ ẹ̀sìn tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní táwa Fúlàní dè mí. Ẹ rí táǹbà tí ń jọ gbé àlàáfíà ní ká máa lé papọ̀. Ìgbà tó ti jẹ́ pé Fúlàní fẹ́ Yorùbá, Yorùbá ń fẹ́ Fúlàní. Bẹ́ẹ̀ni. Láti máa pé gbogbo ti wọnú ẹran náà ti wọnú gbogbo. Pátápátá. Kò yẹ kó tún jẹ́ pé tó lè ń bá ń jà kó tún jẹ́ pé àdìdé ká bá olè wí. Èdè olè wa mú àwa làwọn ń bára wa jà kò yẹ kó rí. Èdè olè tún wá dì wá. Àwa náà kàkà ká wá olè lọ. Àwa kọ́kọ́ ń jà náà. Kò yẹ pé olè ó gbé nǹkan tó gbé sálọ. Inú rẹ̀ ó tún dún yóò tún wá gbé mi. Àdúrà rẹ̀ ti gbà wọn ó rí ibi jìnnà. Allahu Akbar. Àti lẹ́sẹ̀ rẹ̀ gan ó lè láti wá ẹsẹ̀ yẹn rí. Ìmọ̀ràn tèmi fẹ́ fún àwọn Yorùbá nìyẹn pé kíní tó dé yìí kàńdá tí ń bẹ láàrin rẹ̀ sì ni kí wọ́n jọjá bá wí. Ṣé rí bàbá rìn ká máa rìnrìn ọmọlúàbí. Torí wọ́n ní ẹni abíire kì í rìn irú jàkùmọ̀ náà kì í rìn ìdí ọ̀sán. Nígbà tó jẹ́ pé òun àti ìrìnsàn tiẹ̀ ó le díẹ̀. Tọ́n bá ń tí rìn ní ìrìn tọ́tọ́ ọmọ ọ̀tá ní ọmọ ọlámọ ẹni mi. Ibo ló tí wá ibi báyìí lọ́dọ̀ wa. Ǹjẹ́ tiẹ̀ lè rí nọ́mbà àwọn ọ̀dọ́ níka sí òsì. Àpò onídìí ẹ wá nọ́mbà mi kí bàbá akíní wọ́n mọ̀ mí bàbá dàbí rẹ lọ bí ìrìn mi. Ṣé ẹ rí tẹ́yìn bá ti ní ẹ̀rí tó fi ìdí múlẹ̀ kò nídìí pé wọ́n máa wá ìnìrẹ̀ tí wọ́n máa sọ olórúkọ tó jẹ́. Àti pé tí wọn náà bá rìn tí ọba sí pé ó ní sábàbí tílẹ̀ bá sú ọ ó ní fámìlì. Alọ́rẹ̀ Yorùbá tọ́jú àwọn àgbàlagbà bá a ṣe wà ní kékeré yìí. Ó lè yà bàbá ilẹ̀ sú mi wọ́n sì ní àkókò tí ń lọ yìí ká má máa rìn lóru mọ́ wọ́n fẹ́ sùndọ̀ yín dàárọ̀ ọ̀la. Ìyẹn náà tún jẹ́ tó ṣe kókó. Ìtumọ̀ sí pé ẹni tó kọ rẹ̀ bá dá o kò yẹ kí yóò sú yàn kéèyàn má wàá rí ibi tí ó fẹ́ lé tó náà bá gbọ́ ọmọ rẹ̀ lóòótọ́. Bó bá yẹ pé Fúlàní náà wọ́n bá rí ń bẹ̀ ni kí wọ́n pè wá àjọba wí. Bó bá yẹ pé Yorùbá la bá ń bẹ̀ àjọba wí. Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Olè ni kí wọ́n já bá wí àtọ̀daràn. Ọ̀daràn ni kí wọ́n já máa wá. Ká má máa jìjẹ́ ẹlẹ́yàmẹ̀yà ọ̀daràn àti olè ni kí wọ́n já bá wí. Káwọ̀ ọjọ́ sí ọmọ ọ̀yá tá à ń jọ ṣe pọ̀. Kí n fi ń tò látàná. Ní ṣókí ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn Al-Fulani wa. Ọlọ́run ọba aláàánú nídìí ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n mọ̀ wá sí. Àìní jẹ́ bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run má fi kan bò wá. Àmín àmín àmín. Tẹ́ ẹ bá lọ ṣe mistake kékeré tẹ́ lọ ń bìlíìfù ọ̀rọ̀ ẹnu àwọn Fúlàní tán bí sílẹ̀ kóòtù àjíire nílẹ̀ Yorùbá. Ẹ ti wọ́n ga wo. Rántí gbọ́nmọ́ tinú ẹ tó bá nírọ́ ni mò ń pa. Èbó ṣẹ̀gbọ́n nínú fídíò sìn tí Hausa mà tó ń làmẹ́ǹtì burúkú wípé kò sí any other person nínú Nàìjíríà tó ń gbógun ti ẹ̀yà mìíràn. Tó bá mẹ́nọ̀sì Fúlàní kúrò nínú Nàìjíríà is as peaceful as anything. And láàárín ọdún mẹ́ta, the way tí Nàìjíríà ṣe máa grow, a máa meet up to the standard of Western world. Èyí ló ń jẹ́ kí àwọn Bìrìtìkó ìjọba Bìrìtìkó wọn ò fẹ́ kí Nàìjíríà kó wà develop up to their standard. Wọ́n ṣe gbé gbogbo agbára yẹn lé wọn lọ́wọ́ kán lè máa báyé Nàìjíríà jẹ́ so wọ́n á lè máa gain wọ́n á máa fi Nàìjíríà be happy Nàìjíríà á máa lọ sẹ́yìn backward because wọ́n ti rí wípé wọn ò ní nǹkan kan tó wọ́n fà lẹ́yìn ẹ̀sìn nothing more. Ṣùgbọ́n gbé political power fún fọ́mọ Yorùbá lọ́dún tó ń gbé fún hand over fáwọn ọmọ Fúlàní tó bá yẹ pé Yorùbá náà hand over fún ìwọ náà kàn imagine ibi tí Nàìjíríà ti wà Nàìjíríà ti di ibi òyìnbó kan á ti máa sọ wípé àwọn fẹ́ gba Nàìjíríà ìpáwọn náà ní Nàìjíríà sìn torí Nàìjíríà ti wà well developed economically in everything. Ojú gbogbo wọn ti bó torí bó ṣe wà yẹn wọ́n kàn sọ pé àwọn sin Ọlọ́run ni Sultan ni Ọlọ́run wọn òun ni Allah wọn wọ́n rẹ́dí àti ṣáná sí gbogbo ilẹ̀ kóòtù àjíire nítorí Sultan bó ṣe wà yẹn wọn pọ́n ọba kankan lé nílẹ̀ Yorùbá Sultan ni bí Allah gan dúró lẹ́gbẹ̀ẹ́ Sultan náà ìtún ìmáṣe Allahu Akbar fún níbi tí wọ́n ti brainwash ayé ara wọn dé. Ṣé ti rí fídíò tí mo gbé láti yìí Fúlàní ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ state ni o àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn o ṣẹ́ẹ̀dẹ̀ máa lajú kalẹ̀ tẹ́ máa jẹ́ kí tàlùbọ́ kó wọ̀
mo sọ yìí mo dúró ná orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowé ni mò ń jẹ́ má gbàgbé láti bá mi like fídíò bá mi share fi gbogbo group tó mọ̀ bá mi share fún àwọn daddies àwọn mummies má fi ṣọ̀dọ̀ ẹnìkan bá mi share lórí WhatsApp jẹ́ kí àwọn àgbààgbà gbogbo àwọn tí wọn kì í wá online wọ́n lè wo lórí WhatsApp lórí fóònù wọn bá mi share má sọ wípé tó bá mi share ipe ó máa sọ mí di billionaire ó fẹ́ kí n jẹ́ billionaire àbí tọ́lọ́run bá kọ́ mi ìmọ̀ ìrìn tí máa rìn débẹ̀ kó ṣe share tó máa bá mi share àbí love àbí like àbí comment ẹ̀ ló máa sọ mí di ṣùgbọ́n fi help ilẹ̀ kó o tó àjíire jọ nítorí Ọlọ́run àmọ́ àwọn ọ̀rọ̀ yìí a ní láti máa gbọ́ àwọn èèyàn wa nílé wọ́n ní láti máa gbọ́ kí ó lè máa ṣí máìdì wọn kọ́ lè mọ ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ nìyẹn not because o fẹ́ kí n jẹ́ èèyàn tọ́lọ́run bá ti ní máa jẹ́ èèyàn ìwọ kọ́ ló máa stop ẹ̀ 1 billion. Yorùbá Parakọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parakọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.